Mudeerul ní wojú ẹnìkan kò ní wojú wúṣẹ́ ẹgbẹ́ bá gbé mílíọ̀nù gbé bílíọ̀nù. Ọjọ́ Monday níjọ́ ìbànújẹ́ wọn. Mudeerul ní wọ́bìà. Mudeerul ní ojú kòkòrò. Lè gbọ́ bí tí Mudeerul ti jà sówó rí àbí tẹ́ sọ̀rọ̀ owó rí. Lè rí. Wọ́n wá Mudeerul wá jọ Sheikh Adam ní ọ̀nà tí èèyàn máa gbà jọ ọ̀yàn. Gbé wòlíì ní Sheikh Adam. Ìgbà Sheikh Adam ń bẹ láyé. Wọ́n wá lọ ìlú kan tí wọ́n ń pè ní Ògbómọ̀ṣọ́ ní Òṣogbo. Sheikh Adam lọ bẹ̀ wọ́n fẹ́ ṣe wáàsí. Aládà Sheikh Adam sì ní gbogbo òjú tí wọ́n bá ti dé tí wọ́n fẹ́ lè ṣe wáàsí. Ọba tó bá jẹ́ mùsùlùmí ń bẹ̀ Sheikh Adam kọ́kọ́ lè kí ọba náà. Wọ́n wá lọ lé ọba Òṣogbo àtàkùn wọn tó ń pè kọ àtàwùjá ẹsẹ̀ Sheikh Adam wá débẹ̀ wọ́n jòkó. Ọpẹ́ sáà ẹnìkan jáde ọ̀hún á gbé ẹ̀bùn gbogbo ìṣíwájú wọn òun náà jòkó. Sheikh Adam wọn ń bẹ̀rẹ̀ nígbà ọ̀sẹ̀ díẹ̀ àti ìrí ọba ẹ ṣàlàyé fún wípé a jòkó à ń retí rẹ̀ ní ẹbá ní à ọlọ́run járe wípé ọba náà ló gbé fún wọn á bá yín tó jòkó lẹ̀ yìí. Kí ni wọn bá ka Sheikh Adam láyà pé àwọn ọ̀rọ̀ ìpé yóò jáde ní tadé tí irùkẹ̀ tí gbogbo kìíní ẹni sọ́ba ní ìwọ́ lọ́ba nítòsí èyí jọ àwọn lójú. Èmi náà wá sí ní tí ọjọ́ lójú kí ló ń béèrè. Lọ́ba wọn á sọ wípé ìjọba àwọn nínú jẹ́ tí agbára Ọ̀ṣun Òṣogbo ọ̀ka òun ni kò ń wọ́ ma wọn ò bí ma. Gbogbo nǹkan tó yẹn sì ṣe lójú ọ̀nà àwọn Yorùbá làwọn ti ṣe ìyàwó òun olóyún dépò tí ó bímọ tí Ádámù ní kó gbé ìyàwó náà wá wọn á kéde ní ọyà wa tọkọ rẹ dúró síbẹ̀ wọn á ṣàdúrà lọ́dún náà ìyàwó náà kò mú ọdún náà kò mú jẹ kọ́dà ọmọ náà tí wọ́n bí ó kọ sí Ádámù ni wọ́n sọ Ádámù ni wọ́n sọ. Tánà Ádámù Alilory ìtawàdí tàwálà tàzálẹ̀ àmírò ìtawàdí tàwálà tàzálẹ̀ àmírò. Iṣẹ́ wòlíì kẹ́tù báwọn lọ àrámẹ́nu èmi tàníyàn ẹlẹ́ẹ̀kejì táàbù mọ̀ pé wòlíì ní Sheikh Adam ẹgbẹ́ ti bímọ ẹsẹ̀gbẹ́ kan kò yí wò láǹdìyàn. Mo lọ Èkó kan mo á pàdé àwọn aṣáájú wa kan àwọn bàbá wa tí wọ́n jẹ́ aṣáájú wa tí wọ́n jẹ́ ìmáàmù ní mọ́sálásí ọ̀làdíwájú yìí àwọn ò lè mọ́ ń tọ̀hún dáadáa àfáà náà jẹ́ àfáà Yunusu Àtẹ́rẹ́ dọ́dà fún wọn wá pàdé àfáà náà ju wá sí àjọjòkó àfáà àwọn ni wọ́n wá sọ̀rọ̀ yìí lójú agbo náà ti sọ wọ́n nígbà tí Sheikh Adam máa wá sí Ìlọrin láti ṣe máwùlídù nílé ọba Ìlọrin ní around 70. Sheikh Adam wá kan àwọn ni àwọn wá ní káwọn ó ṣe eré ìdárayá káwọn Ànábì Yusufu tẹ̀mùsílíyàbí wọ́n ní káwọn ó ṣe àwọn sáàṣe gbogbo ẹ̀. Sheikh Adam wá gbà àwọn wá parí tán Sheikh Adam wá ní káwọn wá àwọn wá lọ Sheikh Adam wá wọ àwọn báyìí wọ́n ní kí gbogbo àwọn táwọn ṣe káwọn tó wọ́n ní gbogbo àwọn wá tó ẹlẹ́kan ní Sheikh Adam kan ní ìwọ wọ́n tẹ̀lẹ́wọ́ sáwọn ní wọ́n bọ̀ ní tí wọ́n yìí ó ní irú ẹ̀ ń tẹ́ ìfẹ́ kéwù ní ìfẹ́ kéwù inú lè kó lọ́la èyí sọ fáwọn bàbá rẹ̀ ó ní mú ọ lè kú kò sí ń tọ́kàn wọn pẹ̀lú owó lè kéwù kò sí ń tọ́kàn bàbá rẹ̀ pẹ̀lú aṣọ lè kéwù kò sí ń tọ́kàn bàbá rẹ̀ pẹ̀lú tírà lè kéwù yìí ṣètò gbogbo ẹ̀. afa wọn sọ fún mi pé ntọ́jà wọn lẹ́nu pẹ̀lú gbólóhùn tí Sheikh Adam sọ pé ẹ̀fẹ́ kéwù ntọ́jà àwọn dúró sílé kéwù ni wípé káwọn ó ṣe tẹ̀mùsílíyà yìí tí àwọn ti fẹ́ sá lọ bíi télọ̀. wàlíyà kánà Ádámù Alilory bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmírò bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmírò. Ó di mélòó? Ó di méjì ẹlẹ́kẹta.
èyí tí gbogbo èèyàn gbọ́ nìyí ẹ gbọ́ níbi ẹtí bàbá sí mẹ́jọ èmi wà ń bẹ̀. ẹnjọ́ tí bàbá sàró jẹ́mọ̀ sàró tó ti ọlọ́kọ́lá àmínú tó ti sàró wá pé ṣé Ádámù wa fún wa ṣe wáàsí ṣé Ádámù wa ń ṣe wáàsí lọ́wọ́ wọ́n kẹ̀ ṣe wáàsí débi wípé àdáńgbá tó láyé àdáńgbá mórí lẹ́ẹ̀kẹ́ òun dá bàbá àmàmù láwọn wà ń bẹ̀ Abdullahi àdáńgbá mórí lẹ́ẹ̀kẹ́ òun dá wọ́n ní ó ti lọ nítọ̀ ọ̀dà mo ti gbọ́ pé wọ́n ti kúrò níjọba àbẹ́ sọ fún wọn ó pè padà. Ṣé Ádámù ti yí ni wọ́n ní wọ́n ó pè padà. Ṣé Ádámù wí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ rẹ̀ lọ bá ṣẹjọ́ bọ́ sí pírẹsidẹ́ǹtì ó sì pé Abdullahi àdáńgbá padà. wọ́n ní ìyá kánà Ádámù Alilory bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmẹ́rọ̀ bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmẹ́rọ̀. Nínú tọ́lọ̀ mú sí Ádámù tó sọ wípé bàbá Mudeerul Markaz wọ́n ti ogún ẹ̀. Nọ́mbà 1 kọ̀ náà ni. Tí Ádámù yá ìwọ̀ ọ̀kan púpọ̀ gbogbo wa náà lámọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n lọ lé Abíọ́lá MKO Abíọ́lá. Àwọn á gbé owó. Wọ́n á gbé fúnṣẹ́ Ádámù. Kí ni wọ́n ní? Ní Ádámù kan la owó ni. Ètò fún ajọ́ ní àti iná tán. Wọ́n ní tí Ádámù ni wọ́n máa gbé lọ, wọ́n bá gbé lọ. Àwọn àfáà Amẹ́ríkà ti wá nígbà táwọn délé. Tí Ádámù wà nítọ̀, ẹ̀dá kò ta ló ní bí 1,000 lọ́wọ́ nínú nígbà wọn. Alilory. wọ́n ní ìyá kánà Ádámù Alilory bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmẹ́rọ̀ bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmẹ́rọ̀. Làwọn bá wojú ara àwọn yín pé 1,000 bò àti bàbá ò lówó lọ wọ́n fi pín ìmọ̀lẹ́ ni. Torí gbogbo àwọn tí wọ́n ẹjọ́ lọ́la àwọn olówó MKO Abíọ́lá wọn aládàá tí wọ́n máa wọn àfáàmọ̀ ní wípé ẹ̀ka máa mú wa. Látara èyí tí sọ́ọ́ Ádámù ṣe òun wọ́n fi ra yìí kalẹ̀ fún ìjà àfáàní. Ẹ bá wọn àfáà wa tọ́lọ̀ ń sẹ́kù fún wa ní sí Mudeerul Markaz bí sọ́ọ́ Ádámù ti mú bí wọ́n ti rí nù. Mudeerul níwọ̀dìá. Mudeerul ní ojú kòkòrò. Lè gbọ́ bí tí Mudeerul ti jà sówó rí àbí tẹ́ ń sọ̀rọ̀ owó rí. Lè rí. Wọ́n wá Mudeerul wá jọṣẹ́ Ádámù ní ọ̀nà tí èèyàn máa gbàjọ́ ọ̀yàn. Wala yakhafu lawmata laa'im. Tí Ádámù yìí bẹ̀rù fẹ́nìkan ṣe kí ni ẹnìkan bò mí. Wọ́n sọ tí Ádámù sọ lillahi wa li rasul. Bẹ́ẹ̀ náà ni Mudeerul. Mudeerul ní wojú ẹnìkan kò ní wojú wúṣẹ́ ẹgbẹ́ bá pé mílíọ̀nù ẹgbẹ́ pé bílíọ̀nù. Ọjọ́ Monday níjọ́ ìbànújẹ́ wọn. wọ́n ní ìyá kánà Ádámù Alilory bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmẹ́rọ̀ bìdáwàtì tàwálà tàzálẹ̀ àmẹ́rọ̀. Gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ wallahu la yuwaju al-muslimin. Gbogbo ní sọ́ọ́ Ádámù sọ fún wa gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ̀ nǹkan nísìn gbogbo àwa tá ń kọ̀ nǹkan nísìn wallahi sọ́ọ́ Ádámù lọ́sàgbà wa. سؤال النصيحة إلى الشباب أن يجدوا ويجتهدوا في الكتابة لا يبالوا بالخطأ ولا يكترثوا بالمادح والقادح كما فعلت أنا حتى ظهرت بالكتابة. سؤال النصيحة كيلومي فوق شباب تنكو أن يجدوا ويجتهدوا كم بيجوا بالكتابة أما قوم كان سؤال ولا يبالوا بالخطأ ولا يبالوا بالخطأ. أما بكتاب الفاسق ولا يكترثوا بالمادح والقادح اسمع يا سني تو بوبي ابو موي اسمع ما قلتين له شو هذا من كما فعلت انا èmi náà ti ṣe nu àtàzọ àríkí بالكتابة. Kùsùwà gbajúmọ̀. Wo sẹ́tí Mudeerul ṣe Mudeerul Al-Fatahi ṣe àtàwọn àfáà tó wà ní Markaz wo sẹ́tí wọ́n ti lára àwọn ọmọ yìí.
Sheikh Adam kí n parí rẹ̀ Sheikh Adam Alilory. Sheikh Adam Alilory. Bàbá tọkọ wá ní mà tọkọ rẹpẹtẹ. Ó sì tún kọ wá lẹ́sìn kálẹ̀ ráyé gbígbọ́. Wọ́n padà gúúsì. Ó sì tún kọ wá lẹ́sìn kálẹ̀ ráyé gbé. Ẹni fẹ́ràn Ádámà ló ṣoríire o. Ẹnu bínú Ádámà àparẹ́ máa yé. Atada de bayo salaku, eni